Otasansan rédíò and TV. bí omi lè rórì nílé ọmọọba Abdulfatai Adebayo Adeyemi tó dolóògbé tọ́jọ́ lọ́n nípè tó jẹ́ ọmọ Aláàfin tó wàjà ọba Lámídì Adeyemi Kẹta. ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n káwọ́ lérí tí wọ́n ń wà mí lójú tí wọ́n ń gbomi lójú pẹ̀rẹ̀ tọ́pọ̀lọpọ̀ sì dárí kodò nígbà tí wọ́n ń ṣèdárò ọmọọba Abdulfatai Adebayo Adeyemi nílé rẹ̀ tó wà ní Kẹta nílùú Ọ̀yọ́. gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé ní ọjọ́ Jímọ̀ ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún 2023 yìí òun náà ni ìròyìn gbé pé Adébáyọ̀ ọmọọba Adébáyọ̀ Adéyẹmí bọ́jọ́ lọ́n nípè léyìí tó sì jẹ́ pé ọjọ́ sátidé ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún 2023 yìí náà ni ọmọọba Abdulfatai Adebayo Adeyemi tí yóò pé ẹni ọdún mẹ́tàdínláàádọ́ta 47 years tó wá jẹ́ pé ọ̀kọ̀la kódà àlè sọ pọ́kọ̀la gan ó kù bíi wákàtí díẹ̀ náà ni ọmọọba yìí ló dágbére fáyé gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bí ìròyìn ṣe gbé wọ́n ní ó ti pẹ́ díẹ̀ tí ọmọọba Abdulfatai Adebayo Adeyemi tó ti ń bá àìsàn kan fínra tí wọ́n pè ní àìsàn àìtọ́ ṣúgà tó sì jẹ́ pé òun náà ló padà gbẹ̀mí ọmọọba Abdulfatai Adebayo Adeyemi. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun ni wọ́n ti wá ránṣẹ́ ìbánikẹ́dùn tí wọ́n sì ń bá gbogbo ẹbí ará ọ̀rẹ́ ìdílé Adéyẹmí kẹ́dùn ẹni wọn tó lọ. lára àwọn tí wọ́n ti ń ránṣẹ́ ìkíni aráfẹ́rakù sáwọn ẹbí olóògbé láti rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn ẹnjiníà Olúṣèyí Mákindé, bẹ́ẹ̀ láti rí ẹni tó jẹ́ ìyálọ́jà tìlú Ọ̀yọ́ ọmọọbabìnrin Àbẹ̀ó. kódà wọ́n wà níbi tí wọ́n ti ń sin ọmọọba Adébáyọ̀ Adéyẹmí tí wọ́n ti ń sin ní ilé rẹ̀ tó wà ní Kẹta nílùú Ọ̀yọ́ lọ́jọ́ Jímọ̀. bákan náà láti rí àwọn alága ìjọba àbílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti ń ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí Adéyẹmí nílùú Ọ̀yọ́ fún ẹni wọn tó jọ́lọ̀ nípè. ní báyìí wọ́n ti wá kéde ọjọ́ ìsinmi ọjọ́ Sunday ìyẹn ọjọ́ kẹwàá oṣù kejìlá gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n ṣe àdúrà ìkẹyìn fún ọmọọba tó lọ ìyẹn ọmọọba Abdulfatai Adebayo Adeyemi tó dágbére fáyé. tó àwa náà wá ń fi àsìkò yìí àfi bá gbogbo ẹbí ìdílé Adéyẹmí nílùú Ọ̀yọ́ kẹ́dùn ẹni wọn tó lọ wípé ọba Èdùmàrè yóò jẹ́ kí ọjọ́ kó jìnnà síra, ọba Èdùmàrè yóò sì fi ìṣọ́ àti ààbò rẹ̀ yóò jẹ́ kó dájú lérí gbogbo àwọn ọmọ àyàwó àtẹbí tí olóògbé náà tó fi sílẹ̀ sáyé lọ. ọba tó máa ń fi ìdùnnú rọ́pò ìbànújẹ́ yóò bá ní fi ìdùnnú yóò bá ní fi rọ́pò ìbànújẹ́ nídìílé ọmọọba Adébáyọ̀ Adéyẹmí tó rè wàlẹ̀ àṣà